gbogbo ẹni tí ń bẹ ń bí ẹjẹ sọ pé sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam ìjókòó yìí mo jẹ́ kẹsẹ̀ sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam bí wọ́n bá ní kí èèyàn wá sọ̀rọ̀ lákòókò yìí tí wọn ò bá ṣẹ̀ṣẹ̀ kọ ní n tí ó sọ yẹ kọ́ mọ n tí ó sọ Allah ó dẹ̀ yẹ kọ́ mọ n tí ó ṣe ìjókòó wa yìí bàbá wa oníwàásí àgbáyé ni wọ́n ní adamallahu hayata ìjókòó tí bàbá jókòó lásán ó tó káyàn láyà bàbá wa oníwàásí àgbáyé ẹ̀yin nìkan làdúrà tí mo fẹ́ fi yín ṣe fún gbogbo ayé nítorí kíni ẹ̀yin làáfàá ta bá ń ti ń jà fàá lára ẹ̀ bàbá kan ń bẹ wọ́n ń pè ní bísírò làáfí bàbá náà ní àdìrákìnà lùhùlẹ́mẹ́hà ọlá báwọn àfàá ìta bá lára wọn tó ṣe níròyìn mẹ́tẹ̀ẹ̀ta lọ́lọ́ ní ọwọ́ lára bàbá oníwàásí àgbáyé àkọ́kọ́ ó ní nǹkan àkọ́kọ́ ta bá lára àwọn àfàá náà ni sidikul kalam ká máa ṣòdodo níwájú ẹni tí ó rò pé a lè ṣòdodo níwájú òun ọ̀kan nìyẹn nu tọ́lọ́mbọ bàbá wa oníwàásí àgbáyé ẹlẹ́ẹ̀kejì òun náà ni wasudul ká máa yín kékeré ká nǹkan kan má jẹ́ nǹkan kan lójú èèyàn ara ń tà fi mọ̀ pa àfàá lè yàn ní odi méjì ẹlẹ́ẹ̀kẹta òun náà ni wa akilu lihalal ká má jẹ̀jẹ̀ kújẹ láyé ọ̀kan nù ń tà fi mọ̀ pa àfàá lè yàn nìyẹn mẹ́tẹ̀ẹ̀ta lọ́lọ́run wá kó sára bàbá wa oníwàásí àgbáyé ìyẹn ló jẹ́ ẹ máa wù wá ìlà fi ń wá yín là fi ń wá yín là fi ń tẹ̀lé yín là fi ń fẹ́ jọ yín ọlọ́run wọlé àlùbáríkà pé ìfẹ́ tẹ ní sọ́lọ́run tẹ ní sáwọ ọmọ yín ọlọ́run wọlé rẹ̀ níwájú ọlọ́run gbogbo ẹni tí ń bẹ́ ń bì mọ bá fẹ́ kọ́ bá mi ṣe ámí ọlọ́run mẹ́jẹ bàbá ó ṣubú amina ya allah ẹ̀dá ọkọ̀ ẹ̀ bá amina amina ààyè ò sí lónìí àmọ́ mo fẹ́ káwọn èèyàn bá ń ṣe súrẹ́tù dùhà kan mo rí pé gbogbo bí bàbá bá wà láyé inú wọn a máa dùn bí wọn bá pàdé ẹni tí wọn ń fẹ́ wà dùhà yìí náà ni mo gbà pé bàbá máa ké fún wọn wà dùhà tẹ́ ń ké fún wọn làwọn náà ó ké fún yìí ọlọ́run wọlé àlùbáríkà gbogbo ẹni tí máa ké pátá gbọ́lá gbogbo ẹni tí ó ké lónìí mọ̀jẹ́ bàbá ó ṣubú amiina gbogbo ẹni tí wọ́n ń fẹ́ yín mọ̀jẹ́ àwọn náà ó ṣubú amiina wọlé bisimilahi rahmani rahim wàdúhà wàlẹ́ ilé ìdá sájà má wà dá kàró bùkà wà má kọ́lá wàlẹ́ àkérò tó kàìrò ńlá kàmínà lè wúlá wàlẹ́ sáfà yóò tí kàró bùkà fàtàrdà alámúyá jírí kàyà tí má ń fàhà wá wàwà jàdá kàtọ́ là ń fàhà dá wàwà jàdá kàtọ́ ilà ń fàhà gínà fa amaliya ti ma fala dakar wa amma sa'ila fala tanhar wa amma bi ni'mati rabbika fa hadis amin kasadua fun yin eto wa ni nitori pe yin la wa nwo wallahi ke se towo bi n ba fe se towo ni n pe n beju bayi lo sugbon ko sa koko baba olorun je mi yogun fun wa amin mo ki gbogbo awon baba baba ti n ja fa ati n be n bi alaje wa yetoro tí wọ́n ní wá tapá torí ọlọ́run bá wa kí yín amín bàbá wa àgbà tántọ́lọ́run ọlọ́run bá mi kí yín amín ọlọ́run muhammed rasulillah sallallahu alayhi wa sallam gbogbo ẹ̀yin onínáwó wa fún alájò wa báàsì gbogbo ohun tó ń ṣe látàárọ̀ àwa náà ń ṣe fún ọlọ́run mẹ́jọ ọ̀tán lọ́wọ́ yín o amín alájò wa báàsì ẹ súnmọ́ bí alájò wa báàsì àfọ́ ọ̀gbọ́dọ̀ sọ̀rọ̀ kó má tiẹ̀ sọ nǹkan kan iná májídàlá abilésà bímújídì rírí tí mo rí alájò wa bá sit ó jẹ́ ńjẹ́ nítorí ó kọ tí mo pe alájò wa bá sit ẹ má bínú nítorí ọlọ́run ìṣẹ́jú mi alájò wa bá sit ó ní nájímù ṣàhádà ìràwọ̀ oríire ni fún gbogbo ọmọ àfà tó bá fẹ́ soríire torí béèyàn bá wò ó pé àwọn kan ní ẹbíun tí ò mójútó ayé rẹ̀ bí alájò wa káàtì bí ṣe máyé mójútó ayé rẹ̀ yìí ó ṣeéṣe
koma debito dey baba wa ni wa se agbaye awon ni won po nkan si la to fi da bayi ko si dede ribe o owe kan ti meti laruba wa pa laruba wa ni kun hisamiyan wala takun isamiyan isamiyan ni oje wala takun hisamiyan ma je hisam mama wo ba won ti an bi o bi an se ri ati bi an se to won pe amakore kan ni nafihu le kori loju aya na muhammad sallallahu alaihi wasallam ba so ro bayi ma gba n to ba so ni kin loju ori be anabi ni o ya nu o si nke nkan kan si lenu ko wa si bi ti o ti soro laye tayo ni gba oro na olorun lo se be fun alaji wa basit gbogbo abi amati ba nbe nbi a sura kan menu alquran o lo kere ju oni na teyina alaji wa basit mo fola gbogbo en tin be nbi mo fi bi olorun ina male re tin goke lo yi olorun meji oku amen ya allah ola pa won eyan osami amen ya allah alaji wa malaika olorun o padara kin ri ri sugbon mo ri leni olorun wala o ko ti baba wa imam obadan fi lele fun o leni baba ni won se isabu fun wa pe basit won ni 72 ni 72